ṣẹ́ṣẹ́ olóńgó pìrì ẹbí ti dá ọ̀run mi láyọ̀ ọmọ ṣòwò jàkadì kálẹ̀ ayé dámi kó o méku wá ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó dámi kó o mẹ́ja wá ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó dámi kó o mẹ́yẹ wá ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó bọ́ọ̀ bá dámi kó o lájé bọ́ọ̀ bá dámi kó o láya bọ́ọ̀ bá dámi kó o níre gbogbo ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó ọ̀sẹ̀ méjì ní wíbẹ̀. Àgùnfọn lọ́fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀ ò fi gbogbo ara ké torítorí bí afọkùnrin kan gidigba ń tọ̀run bọ àyè ọ̀ṣẹ́gun iwájú ọ̀ṣẹ́gun ẹ̀yìn wọ́n ní ká ti mọ̀ pé wọ́n lọ́sẹ̀ méjì nù. Irúnmọlẹ̀ ọba ní ṣẹ́gun ọ̀tá ọ̀rẹ́ ẹjọ́ rẹ ọ̀rà àjọra ẹnìkan ìdúpẹ́ mọ́tọ̀pọ̀ nígbà fọ́rùn mi là bàbá ń sawó ròde ìrọ̀ àìdóde ìrọ̀ kọ́mọ́ rọ ni yọ̀rọ̀ gbogbo wa lọ́rùn